أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه وناجى منهجه إلى يوم لا ينفع فيه مال ولا بنون إلا من أتى الله بقلب سليم وبعد أدوكو لو سيو دولان ألوان باتي سيواني مسلمي أنا لو باتي أدوكو فون أنتر لكم كاتيك فون أسوية النبوة محمد صلى الله عليه وسلم إكي ألوان ألوان كما با أنبي أتي أمار ليري أتان صحابة ري أتي بقوة مسلمي تي أنتل جوكونا تي أنبي وا صلى الله عليه وسلم توفيلي تي تيو في ديو جوجة كوي لا ينفع في إمال ولا بنون illa man ata Allah bi qalbin salim afen to ba pade olohun ba likola ojo to je pe owo omo ko ni sanfani afen to ba pade olohun ba likola Allah pelu okan to la ko ni bi ebo sisi ati wa ni fact anfi anu olohun be lohun adawo ti yo ba wa tafila islam olohun ji ko sele seni ko kan wa so leyin ile an ki ogbe yin ko wa yi pe assalamu alaikum wa rahmatullahi wa barakatuh gẹgẹ bi ati man salaye fun ra wa ni gbogbo ojo friday bayi lori agboye alquran tabi alaye alquran eta ma si tafsir ima si alaye awon aya olohun ba likola ni won ba olohun ba likola ba ti fun wa ni agbara ma lati le ba je ko yi wa yi pe ko si nkan kan teyan gbodo gbajuma toju to olohun ba likola lo anfi anu olohun afi nbe lohun adawo ti yoba wa tafila fi tolohun ba litola le olohun meji ko sele seni kokan wa wala de kan so re wala gbolun la ilaha illallah surati atuni jejo ona ni suratul bayyina so loni eti atu ona ni suratul zalzalat so surai abikina won di ta fi ntu awon alquran yi ibi ti oro islam tin lo awon eyan won ti fe so islam die sin to je wi pe won fe mo ke ewo e sa ja fi lehun le na alquran won te tin so e ma ja tubeun e ma ja so eleyi e ma ja si gbe bayi ta lu mi ba gbo pe nkan bayi nbe ninu esin aka en se quran lo wa so ni nitori pe awon afa o ka alquran kaluku o kan dode so o kan le ma so tan bi odu asi wole yoba bi la murudu se kinika so awon tan ijapa ati yen nibo so ti o ni si yato laarin artist yoba atafa lode so itanira yi itani o kolon bale kola kosa na ni kokan wa so ile ni nkan ta wo yi pe ta ba ti le n gbo agboye alquran ye ti a n tu quran fun wa ta si n salaye pe n tolon bale kola wini n ta nabi wa sallallahu alaihi wasallam to wini ile o je kaluko le ma mo yi pe inu alquran òun ni nǹkan yìí òun ló se kí ni òun lọ wà súràtì aka òun náà ni súràtù zalizalat tọ́nà ọba àlékí ọlá tí ó ti ń sọ fún wa báadà ọdún bíi láì mìíràn ṣàìtọ́ ọ̀nà jìn. ọlọ́run ni bara awudu billahi minash shaitani rajim olohun ni idha zulzilati al-ardu zilzalaha igba ti ohun olohun ba mi ile to n ba mi ile ni ti mimi so to n olohun ba likola to n ba mi ile bayi to n mi ni ti mimi kini osele njo na to olohun ba likola o fi mi ile olohun ba likola ti n so fun wa ninu alquran kerim ninu suratul hajj olohun ba likola so yi pe njo ta nso yo oro ojo gbe ri kiamo olohun ba likola n babo olohun wa nso fun wa yi pe ojo yi olohun ni eyan ya ayyuhan nas ittaqu rabbakum inna zalzalata saati shay'un 'azim olohun ni elo bero olohun o iwariri ijo na ojo ta nso yi suppose ba mo sara iwariri ijo na olohun ni ijo ta nso iwariri ijo na nti o ni agbara ni
Olorun ni yauma tarawunha odo ti wa nabi to ri ni jona yi pe tadha alu kullu muridi atin amma ardo at gbogbo en tin foma loyan lowo mamun keji gbogbo en tin foma loyan yo gbo omo re yo gbejule omo tin fun loyan oni ranti omo yen mo bobirin se ma ni fi omo to kaluku oni ranti omo re mo ni jona ni jo ti wa riri to ba de olorun ni watada uzati kulli hamlin hamlaha gbogbo en to loyun nu pata oni omo bi oyun oju ese olorun ba ni ko la fe so fun ni poro jogbe rikama olorun ni idha zulzila zil ardu zilzalaha nigba tu won olorun ba mi ile to n gba ni ti gbigban so ijo oro jogbe rikama olorun ba ni ko la nso olorun wa ni kini osele njo na wa akhrajat akhrajatil ardu athqalaha olorun ni wa akhrajatil ardu athqalaha ile yo wa ma mu jade gbogbo awon eru to wuwo ti won titi bonu le ile o ma mu jade yo ma wu jade gbogbo nkan ti won ti bonu le pata o bere latori omo niyan ninu eko ta fi mo yi pe gbogbo muslimi ti o ba gbe oro ojo gbe rikama se mi ke ma se muslimi o kan pere muslimi ni ati agbado bonu le yo wu pada fun a leyin ojo die ati subonu le yo wu pada fun a ale wo pe nta ti bo beun ati ri pada ati wege wa ati wa agbado wa omo niyan won anti omo niyan bonu le kilo to omo niyan o fi wu pada omo niyan no wo ijo ti o wu lolorun so yi wa afrajatil ardu athqalaha awale ro pe eyan nikan la gbegbe sinu le aimoye nkan te lo ri mi ri bonu le te do olorun ko ni mo tayo o fi pare gbogbo nti e ri bonu le ati nti benu le ninu nkan alumoni ninu gold ni ninu silver ni aitamoye nkan mi to olorun da sinu le to fi wa je pe papa n ba ri re eni to waye ti o jejo pada waju olorun lomo niyan ti an wa gbe sinu le bayi o na wa nu le omo niyan ti o wu lati ejo e ta gbege tege wu ta gbogbado ta gbado wu ta gbo ka ba to wu pada to mo niyan wa wu baba kalukuku en ti abare o ti ku baba re ti ku en ti abare o ti ku baba re ti ku iye elomi ku omo elomi ku iyawo elomi ku won ti bonu le ko wu jade asin gbogbado n wu olorun ni jo ta n so e wa akhrajatil ardu athqalaha gbogbo awon eru to wuwo ta ti bonu le pata ile o wa ma tu jade keti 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 aya sura yi awon afa kan ni makalo ti sokale apa kan awon afa ni madina lo ti sokale ikhtilafu mero awon afa lori re sugbon inta fe nu nbe ni pe o je madina o o je maka o sura e mani kile riwa hadithi kan wa ninu Tirmidhi anabi wa sallallahu alaihi wasallam arokun kan wa ba so o wa ba nabi sallallahu alaihi wasallam anabi wa o ni kan nabi okan ni sura inu alquran anabi fe ko ni sura kan o ni anabi o nti dagba emi won ogbe o to fe ko ni mi akala se awon afa ni enukun hadithi npe do afu wa be sugba fe yo ekon be so o to fe ko ni mi anabi o to le mi won ogbe anabi wa ni oda na eja ko ni suratu zalzalat idhazuli nma wa karakunrin arakunrin wa ni ah sura ile o to mi ba ki ma mu lo insi ni lekun insi ni deku anabi wa ni qad aflaha ruwaijilu e ma wo ninu ede larubo wa la fi nso fun a wi pe e dakun wallahi wallahi ki se ti fari o ki se ti igberaga o ti to gi ba wa laye re o na o de bi ka yo ma ni sari ti ma form blo ka kini ga won se wa ohun ogoro mo kini fi lerihun in to ma ja ese to ma ja to lowo ba de bi ka olori ma so pe mo le ra gugu adugo ipa in to ni ni na afa na ogoro mo nagidi ki sa gidi loro afa iwo to ba fe sesin to oja afa imo lona o islam si require knowledge ede larubawa onagbara teyan o ba gbo ede yin
to ba lo rolu oro si olohun yo ma fi opolopo igbe fo ito kaliba ma pataki re wallahi wallahi ki se ti fari en to ba ni giraga to ba ni fi fari ti o ba ti e pada wa aljanna yo ko wona sugban reality la nso wallahi en to ba ni fari to ba ni giraga pe bo n se ri ni tori pe igberaga awon aba wa le yoba won ni igberaga ewu olon ni en ba wa fe bo lo ngu ewu kana ibi tin lo o ninu na o olon ni kan lo to se igberaga o olon ni kan lo ta se so pe igberaga ni oba to je ku gugu nkan lo do re dede ni olon lo to si legun olon lo to se igberaga so sugban ede lo wa ite yan oba gbo ye to ba fe tu alquran ta ba fe dasoro esin awon abala bi ti o ti ma fi igbe fo itopo sugbon olorun ta ba ra awon afa ti se nra dele mi ani kila fani ke se ba kan na lo mo danu ehn mechanic ba ma to je a mechanic o da won gbowo won o sise won daada olopa nigeria won o da be gbejo lo esawo be gbejo okay ticket si ba wa sele so olopa na ko la lo ku tun pe pada mato mechanic o da amalawujo o ropo nu won soko wa baje se won ni kiyan body oko re fun re ko ma janu su se bi yomo wa mechanic gidi kini ani bi won o se wa fa gidi kinu sa fa baje wa so yi pe ka ni eh nto aka ni pe mo ni ati kan english quran o le bi english quran ka o lai lai ai maye ta ti riri ngba ta won translation ta ba ri ibi anabi ti ni won opo mo le won wa won tu omo le si lizard se lizard ati omo le sojora won sallallahu alaihi wasallam inti wa de be ni pe anabi ni aflaha ruwaijilu ruwaijilu le de la rubawa elomi le ma wo ka kini tuma re ninu alquran n gboro so yi pe wa adhin fin nasi olorun ni wa ibrahim pe wa adhin lin nasi bil hajj yatuka rijalan wa ala kulli damirin yatina min kulli fajjin amin olorun ni wa nabi ibrahim wa adhin lin nasi bil hajj fil hajj oya pe aji ya fawon eyan olorun ya tu karijalan awon eyan wa bo rijalu lede larowa en to ba je pe larowa ese kuku lomo nti won gbo ni ke rijala won wa bo lokun ironi yin o rojilu keyan orin se jamu re ni plural re ni rijala awon eyan wa le nti orin se wa so plural to wa je rijala rojilu yen ismu tasgiru re o ni ruwaijilu ti la ba ba fe ye pere eyan die won kan so pe won le ni omo pin ni sin agbalaga ti o dagba tayin aha anabi wa ni aflaha ruwaijilu okunrin to ni se wayi o ti sori re o pelu n to so yi pe surai ohun o ni lekun ohun o si ni dinku in to n gbo nbe won lo practice e sawa na gbo surai ye ta ba tutan sa ready lati le mulo tori pe nti n so loro alikiyama ati nti o sele nbe o olorun ni wa akhrajatil ardu athqalaha ile o ma wu awon nkan wiwo wiwo nu re jade ti o ma wu jade bayi injo na o nsi olorun sallallahu alaihi wasallam anabi ni eni ti opayan nigbati ile ba wu jade yo wa ma wo pe eh se bori nti mo ti payan re anabi ni eni ti jakun ebi nigbati ile ba wu ogun won jade para to ba kon gbade ka yo ni eh ori ile ti mo ti se kini o ti mo ti jakun ebi re anabi le nto jale yo so pe wa fi hadha kutiati yadi se bori bi ti anti ge owo mi ni nigba mo jale asikaluku ngbati le ba po kaluku kale pada ojo dajo denu awon aba wale yoba won ne jaran ti ijo sasuli ta aba ba bayan soro won ne ojo ran ti ijo sasuli pe ran ti ijo olohun lo won mile olohun so fanu alqurani ninu aya mi olohun ni ya o ma tuba dalul ardu ghayra li ardi was samawat wa barazulillahi liwahidil qahhar olohun ya o ma tuba dalul ardu
Olorun ni jo ta change ile yi ile te wa nbe emi Olorun wo change gairo le ardi to yato sile te wa ori ile Olorun ti fe dajo ti Olorun o dajo ki se sama Olorun ti dajo hin a wa Olorun a lo gba dajo no Olorun lori ile ni o Olorun ya o na tu gba dalo le ardi ojo ta change ile gairo le ardi to yato sori ile te nlo a change ile wasama wa aparo sama wa barazu lillahi alwahidil qaha kaluku yo wa dun gbangba dajo bayi gugu le ti wa gbansa tori pe wa akhoraja ti le arudu asqala ile ti po gugu n to gbe mi o ti po jade bi igba ti yan te bi cream bayi ninu kini re to wa ti ora ma te poro be na ni le ti po kaluku kaluko kan bare lori le bayi kilo mo niyan wa ma wi wa qala al-insanu ma laha omo niyan mo so pe wa qala al-insanu ma laha omo niyan mo ya kilo mu ile bayi kilo sele sile kilo mu wole yi kilo de wole kilo de kilo sele se bori ile lala ile ti mi tele se bori ile lagbe ki ogun nkan to ma sele bayi o se adin ti ogun en deru bayi nigba ti gugu e ba nje ko bayi girigirigirigiri ase ogun awon atiko ikiti nsele laye ile riri ti nsele laye ha ki nsele riri in ti o je general one bo ti gugu o doju de gugu le patani owo ile o wa owo agba nsasa lo yo wa ma po n to gbe jade bayi olorun ni wa ko lale insanu ma laha omo ni yo amo so pe ki lo mu ile bayi Yawma idhin tuhaddithu akhbaraha Olo ni yawma idhin seri jona tuhaddithu akhbaraha Ile o wa ma so gugu nti kaluku gbori re se pe wa bi so mo gbori mi lo ti se bayi so mo gbori mi lo ti se bayi ile ni oko ma so o ti ntasiri omo niyan asi gugu nta ngori ile se no wa recorded gugu bi to ti ro po sabosi arubuse labosi toro pe ni ogbo pe fi le ja pa loro re ah ya o ma idin to hadithu akhbaraha ile o wa ma so gbogbo information re te si lori re yo ma so jade omo niyan ti so kilo mu le itele won o ti mo pe nkan mi to nbo pe benu so kilo so kilo mu mi so pe ori mi lo ti bayi ori mi lo ti bayi ori mi lo ti bayi ni taburu ile o ma so daade awon eyan pa iwo si tori mi se o tun le se se apolun so yi pe inija ilun fil ardi khalifatan olorun ni mo fe daro le sori le fana bi adamu jo kini ana afa o meleka awa aro le yi tolorun lohun se wa laro le lori le awa le yan gugu nta wa guri ile se ni le record olorun ni yauma idin tu hadithu akhbaraha ile o wa sare de ma so ko sa de ma soro tin so bi anna rabbaka awha laha olorun ni olorun oba wo anabi in lo ranse sile lo pase fun ko ya ma wi tenu e bi anna rabbaka awha laha layin bi eyan ma kolu ti o ma deny kolu pe ohun o mo ko nlo so be eyan ma soro ti o ma deny pe ohun o mo ko nlo soro koda yo tun mo ba nje ko won so be ai mo yoro tawon yan package enu elomi le dun yo bo sori kini bayi yo si paro faye lo ah sugbe le ko ni se yi to lolorun lo pase fun le ke bi anna rabbaka au halaha tabo wa didi njo na nijo njo to lorun so yi taye pare ti idajo fe sele se dide idide wo la fe dide awon eyan o dide njo na lori sirisi dide sugbon nka akoko ti o kokoko ko ateru atomo atara aljanna aterona ti o kokoko kaluku papo ona ni pe gbogbo wa patabo si wona di fiya wa aisha to wa nu sahih bukhari anabi ni won gbe ni kokan yin dide hufatan urotan gurula buhuma hufatan len ti o ni wobata urotan len to wa ni oho gurula jamu agrol len ti won obadabe buhuma jamu abuham len ti o ni ni wa nira lowo a wa cobless neraless dollarless iroless ko ni si nkan kan lowo eyan ni ran owo moneyless
eni keko ni mu keke ni waju olohun iolawa wa iya wa sa wa so pe anabi o si so pe oni gugu wa arrijalu wan nisa yanzuru ba'duhum ila ba'd atoko atobi wa lawa ni o apa kan mo ma ji apa kan ran o pe ori o re ori bo seri anabi ni al amru ashaddu min an yuhimmahum zaka inti o sele ndona olagbara koja ki won mo ranti ipokun lawon abobin lawon won ranti pe o lawon wa sejo la wani beru awan daru laye afani mathili uku faka mathili uku faka ya ummal ardi uryana mustawhisha qalqal ashay hayrana mustawhisha qalqal ashay hayrana afani mathili uku faka iwo ti mo nba soro ati mi na mathili uku faka ati kadisi fun o pana bi la wa ni oho afa wa ni mathili ukufaka iwo na just imagine iwo na ro ti e ba lo fe wa ni o ti kaluko do waju olohun afa ni ma rojo na ti e imagine ko wa ni waju olohun oriyana ni oho mustawhisha qalqal ashai hayrana mustawhisha qalqal ashai hayrana ti e ba le yan payun eyan wa lonely lonely kan eyan wa legbe re o si ma fi lonely bi eni pe ko se eyan legbe re o eyan idamu jona afa ni just imagine ti ero idamu jona to je wi pe ninu hadithi o nse olohun sallallahu alaihi wasallam anabi ni idamu da bo ti o sele ni jo gbe dal kiyama ti kaluko ma sare lo ta ma sare bo gugu omo niyan ni o so fun olohun pe iwo olohun ti e wa adajo ngba ta duro kanu orun la ta ro to ta ti e roba to da wa aka wa nunu bayi ti e wa dajo wala ila na ko je pe nigan la nlo ti e wa ki la fa ni pa du ti e ke gba ti ni ra po ni injo na ogun obo kaluku be se kaluku ba si po si gbogbo awon ese ta nfoju kere loni lo je pe ta ba npera wa sakiyesi ani fe re la ni omo jona o to ba jona ko si nta fe iru ese o gbogbo nkan ta nso yi nbe nu ta nso ta nu o ti le mu lo sugba gboro so ni o ta ba fe collecta si bi onu olohun kaluko ojo ma se lo ni o tori pe he Anas ibn Malik inu sabite mi re gun ninu en to ku kai ni lu Madina ni ba soro oni Anas wa radiyallahu anhu oni Anas ibn Malik akologba won sabite ku ta ko won to ku o wa ri awon tabi won wu awon wa kan Anas wa ni ah innakum lata'maluna a'malan ni sin eyi ti e wa laye te ran nabi soju e wa ta ran nabi soju re e nwo awon wa kan to je wi pe eyi nfoju kere re sugbon to ba je pe laye anabi ni ta wa ta je sa be nbe laye iwa te yin foju kere ta o pe ah akura disi lori e ara ya kwara ni lori e awo ti ma kakun mina ni mu bi court ninu awon nkan ti ma n ba ye ni je tana si ba so ba ngba na pa awon eyan wu wa kan ti won o foju ti an foju kere re pe kini se to lele la fi wa jiya Anas yin so ba laye igba ti sabi si wa laye ti o sa won sabi egbe re yoku mo laye to n wa wa laye ti wa n ri awon eyan ti en wu wa kan ti wa so pe igba te si wi ah ko mo sa abi laye mo ni o to e pa wa ni laye ti wa awo ka kun pe ru wa bayi ninu nti o ni jara nu olon ni Anas ba so ba ki laye ti wa loni ta won yo mo so pe kini e wo te de won ba ti a wo na nitori photo le yo fi wo na gbogbo nkan lodo ti ape ki sa wa ni an ba wi awon samda wa ni awon ijo anabi nu wu ni koda elomi ni o ma dajo fun re pe nse e ri inu to na aye yen be but ta ba wo ki la buru to se on pa ko aple o fe olohun ko ti e wa daliki amo ko ma ri be gan mo lapere se won na pe o se se nkan ti sugba to bo wa in ti olohun ni o se to ni olohun o le bere to olohun ba wa bere ko si ri ran eyin o le pada wa yi wa to se mo won ni nkan yi e je ajina si oni se tore leyin olohun fi wa fi aje yan afani masili ukufaka yawmal ardi uryana masili ukufaka yawmal ardi uryana mustawhisha qalqal ahshai hayrana mustawhisha qalqal ahshai hayrana wan naru talhabu min dhayli wa min an afani wan naru talhabu min dhayli wa min anaki
nani o ti ati du ohun ojo agbara le kama afa lo ko gba disi anabi jo tawa na o le ma raye ko gba bayi afa wa ba so dorin poem ti la ruwa o ni wa naru tele hadu me qayl wa min anqi omo niyan ti wa ni ohun wajo olodun ina wa njo bayi inun bi ina e gbon to olodun so nu so tulu muliku olodun ni ta karu ta mai yazumina le qayli kullama ulkiya fiha fawjun sala fasanatuha alam yatikum nadhi olani takadu tamayya zumina lgoyi ina fe ni be ko fara re ya bayi mina lgoyi latara binu pe awon ti an se wo olon da mo fe jewo loni anabi ni ina jannama won de male ijanu meje loni se won fi de male 70 alf malakin oni 70,000 malaika lo wa di janu ko kan mu ni won lo fi wo wa waji ayawma idhin bi jahannam won lo wo wa ni wo to ni da wo pelu agbara olohun oba won o won mo wa wo bo bayi takadu tamayyazu min aligosi olohun so olohun o fe le bedanu latara binu pe olohun ni kullama ulkiya fiha fawjun gugba te ba tin ju awon eyan si be nijo nijo awon ajo aboye pe awon ajo abona awon ajo kinikan te ba tin duwon be gwa igwa salaum khazanatuha awon malaika tin so na wa ma bi eni re pe alam yatikum nabi sori ti yin o pe ni si won o kilo po ni o sele fun yin ni afa wa ni wa na rutalahu min qaydi wa min anqi ala al'usati wa rabbul arshi dabana ala al'usati wa rabbul arshi dabana inan binu lo to fe ya re lori awon ti en je lese oba to wa ni ale ara si gangan olohun binu ha olohun mo ja ri binu re o anabi ni olohun o binu jogba re kama godiban la yaqdubuhu min qablu wa la yaqdubuhu min ba'd ni jona olohun o binu kan ko biru eri laye ko to ni biru eyin mo leyin jona ni jogba re kama wallahi anabi so be anabi olohun o binu jona ibinu ti o biru eri ti o to ni pada biru e mo edekun ta lo tori ta lo tori teri gba ibinu olohun ni jona gugu awon anabi olohun pata kaluko roju ara won kaluko omo ran ti ese re to ti seri tori ko se nikan ti o ni nibi to ku si kaluko omo ran ti a won won lemi ati gbe e mo wa ba mi e mo wa ba mi e mo wa ba mi ijo na wa robole arushi godebana ala al'usati wa robole arushi godebana iqra kitabaka ya abdi ala mali afa wa iqra kitabaka ya abdi ala mali afa lo sinu suratul isra olohun wa ma olohun ni ngba ta ba mu ti ajade nu so to le soro afa wa no olohun mo so pe ikra kitabaka ya abdi ala mali iwe ru mi lagbaja o ma lagbaja o ti wa de be mi olohun loni ti bo ni o si jo eni ati wo to gba pe jo nbe ikra kitabaka ya abdi ala mali e ba n gbe we ise re le lowo nibo ni won o ti mu we ise on oto ni tan malaika record orun bayi ni olodun ni wa kullu insani alzamna wa ta'irahu fi 'unuqihi gugu eni ko kan lati gbe invisible video camera invisible camera ta e le fojuri o ti wa nu orun kaluku bayi sugbon jo lati yo jade tin camera so ni to ba fe dese ese to fe da in ti o re je won record ele ni pe to ba le ri orun re ge ko gbe ibi kan ko wa gbara lo ah ko sani akajo record to ba si tun le bribe mo le ka meje to wa ni apotun ati to wa la posi won o record e ba but to ba ti e fun duri malaika to gba yun orun nu je pe awon ojogbon won ni jo ti video o daye orun ni en kokon gbe si orun ni won gbe si tori pe video kan wule ti wa bi tele wa connect mo te yun so olodun ni wa no khuriju lahu ya o maliki ya mati kitaban yaliko mansura to ba jogbe ka mo won ka gba orun jade be won ojo kireti yo di tia yo di iwe ti ti record nkan si la ba bi wa so pe ikra kitabaka ya abdi ala mali olodun ma ni iwo eru mi oya iwe ise re ni o oya ma ka ala mali ma ro si o in
man kanka eh kan san ti o ri ri kan ko si ndona o kaluko di omo we kaluko di omo larubawa ti o gbo larubawa ti o yanju kaluko do jogba mo wa pe olohun wa ni fa alita rafi harfa ghayra ma katan njo ori ara fi kan to je pe ki se nto se laye ni an ko be se ki se nto se laye ni an ko be e ma gbo ba se nka orin la nfi aya qur'ani to ni nto je wi pe olodun ni wo wudi alkitabu ni jo pe e ka ma a gbe file ise kale fataro li mujrimina mushfikina mimma fi o wa ri awon syndicate awon poki e ro ma ba won awon gan ti ma nto wa nbe Roma ba ke won wa ni ya wa latana mali hadhal kitabi la yugadiru sagiratan wala kabiratan illa ahsaha muna iru we se wolele yo atese kekere atese nla ko ti ese kankan ku afi koko le njo omo to maju siyan won to record e njo omo kan yin mu bayi lasa won to record e so tun e ku record ile intolo afa wa ni ngba te yan ba kata ti won bilere pe nja ara fi kan ti e sonu ninu nto se lamma qarata wa lam tunkir qirata so ti ka bayi won wa ma so fun yan jogo erika ma pe so ti ka we se re alaji lagbaja so ti qarata wa lam tunkir qirata ngba ti won na ti wa ka bayi ti won nu o si le jiyan re so won ko le jiyan re jema aja ran ti ijo yi ijo ta dun waju olodun ijo ti kaluku wo rojo waju olodun eje aran ti ojo e la ma qara ta wa lam tunkir qirata hu e pa ti wogun o le jiyan re bayi to ti ri to le jiyan re ehn iqrar man arafa al ashiya urfana iqrar man arafa al ashiya urfana olohun ni mo kan ni oka ni mo ni oka we se re ni ku odun ori fun ara re ko ma dajo le ni se mi o ti mo moyun ogbin nu kara hun mo ka be ku won na o mo ni o ya so ti ka bayi he to ba to mo ni e ba ti wa katan eni to ba wa je wi pe o na ti ri po ma na lo kini o sele na dale jale lo khuduhu ya malaikati awalina dale jale lo khuduhu ya dali jalilu oba lagbara allah olodun yo wa pepe pe o ya malaikati ayi malaika mi o ye mu ebo eru mi wa mudu bi amene asani nari atushana wa mudu li amene asani nari atushana olodun wa mani eru to se mi ti mo ni o se nkan laye to lohun o se mo ni o ma se nkan laye nsin se o ye mo ba mu lo nu na bi abadan asa lin nari atushana se mo an wo lo nu na o ngbe ni o ma gbe o ma na lo tori pe o ti wa nu orun tele tele o ngbe wa ma gbe yo wa ma pariwo ngbe olohun o wa daju dele kama mo lonu na amale ko wa bo nta won si ngwanu ku won ke gbogbo ahead se an ke bi gba to mi ba wa legbe oga to gi kan ni to kan ran se bi awon yen pe ebo se ko awon ma se wule mo wa ki ko daru ni o di gbagba igugu amale ka to lon ba ti no ye ebo ebe ru mi wa mu du e ma mu lo e ma mu lo nu na e dako jamaa se jo ile ni ko wa foka bale lori pe ba se tore ba se toni ninu lori sura yi nigba ti sura yi sokale an bo nbe won bi anabi lere nigba ti enikan ninu awon sahaba ti bi anabi lere yi bi anabi se atese nla atese keke se na ni olohun to na ri tori ni pari sura nbo lo ni be se daada to mo bi omo na gun e ri boja buru e ri ke sante la ri ke anabi ni be ni o wa ni ki wa ni eru wa ma sabi anabi wa ni a eji nso fun yin al hasanatu
bi ashiri amthaliha se ri daada kan te ba se olohun o si ma ba yin fi dobu daada yin e ma gbalada mewa subaburu kan te ba se e yo kan pere olohun o ko le wayafu an kathir o to wa ma nsa moju ko bi opolopo lo je ko wallahi oro enikan o ni jasin laliki ama afi ko je ko en tolohun ti stamp ori bu re tan nigba ti yan ba se daada ka ti an ko lara mewa le to saburu e yo kan ti won ni oda na e ba ko aburu kan le nigba me ogun tun le ni oda na e fi le e pare asi amoju ko re o po gan anu re po lori wa ki wa lo gan ti oni je kara na ati bayo o ma le o le bo ta n pariwo fun wa yi gugu ona ti yan ba fi le asete e bo pelu olohun eyan o le ri yan yo oga to olohun ni ti e ba de jogbere le kiamo te ko ese de to to sama to ga ati han bayi si n bo wa yewo ti o se ebo nbe in pada pade yin pelu aforijin ni n to to de di ese on laforijin sugbon te bo wa nbe ebo wa kere ni o tobi ni ebo la agbo yi hata to ba ile gbe fe nikan se mi to ju fi olohun lo to si mo pe ni yen o se mistake o wa gboju ko nbe o gboju ko nbe wallahi o ti melomi lo olohun leyin olohun ko ri gba to fori gba le fun bayi afa wa ni wal mushrikuna qada fil nari yaltahibu afa ni awon ose bo wal mushrikuna qada fil nari yaltahibu yaltahibu afa ni se ri awon ose bo ninu na lola ibe won ti ma je ya won won ma gbadun nu na lo se gbadun wa nu na ose bo je piri ya gugu ose bo pata wal mushrikuna qada wali mu'minuna lidalil khuldi sukana wal mu'minuna bidalil khuldi sukana koko wa mu'min pata inu alijana la wa ma gbe abon ma o mo na ta nso ta ni ke beru ah de ntun royin na fo afa so yi afa yi ke oni an annaru mathwal alil kufri kullihim annaru sori na mathwal alil kufri kullihim ibe ni gbogbo kefiri oseru won kapata iru na won la wa nso tibaku asabatun musawada to le kufri tibaku asabatun musawada to le kufri tibaku asabatun ik agbegbe meje loni agbeka meje ni musiwadatul hufari ina jide bi wipe o tun wa dudu awon afa won ni gbo olon danata olon ni kamale ko lo ko ko se kini o fodi di 1000 years won ko already olon tun ni atun lo tun ko won ko o wa white for 1000 years mi o white won to wa lo tun ko for another 1000 years mi o wa dudu dudu no wa file ninu ya baba la ya ni ko ma na yen ninu ya ra ko to po ki won tun wa pa na kiyan ma ri na won ti wa ko won to le hun di yen le bi en se tani en to si en ti 90 ohun ri na ohun ni ori na bi to wa to wa fe fori so bi ori igolo fori gba bo fe gbese bi kini iya mi ti n be na mo na ni pe won je yawo otun na ri na o dudu ni afa fini ti ba ku asabu atun maswada to le ofari o wa ni jahannamu wala dha inu na inu awon na ti nbe ilekun kokan ni o jahannamu nbe loto wala dha olohun o jawo ma mo pelu oko ni o ni je amo pelu practical olohun mo je awo na o olohun mo je awo na olohun mo je awo na jahannamu wala dha wala hudha min bainahuma laarin re ahan thumma sa'iru kamal awal fi saqri ina sa'iru nbe gbogbo je wa npe ni awon gbaramu garagajiya nbe nu saqri awon gbamuragajiya ntun be inu kanu re nu ahan fi hadira rushdadu lil malaikati inu na ta nso e fi hagila rushdadu min malaikati olohun ko amaleka kan anipon laya bi iran ni won eyin won igbaya won o lagbara won buru po ehe olohun ma qusa bi jidatil hujadi o
aqsa siddatan oni hajari kulubuhum aqsa siddatan min alhajari emi won le poju okuta lo won laanu kankan egbon olohun ge so olohun ni fi agilafo sidadun awon gilafo sidadun ti en mayan na bi nkan mi ni mo ko sinu na la yasuna allah ma amaruhum wa yafaluna ma yumarun tin ba ni won joko won adide tin ba ni won odide won ajoko tin ba ni won ma lu wa se laanu koda ko bu ekun ju be lo ehn sauda wa mudlimatun sha'atha ma hishatun ina ta nso e o dudu ni kirimu kirimu okun to wa ni o tu wa je nkan to je pe muhriqatun o tu ma njo ni gan ehn da muhriqatun lawahatul bashari ijo ni re ti en ba ni ina ajo ni degun ti o ma si eran bayi ti o ma kegun lawahatul bashar lil bashar yo ma si eran kegun ni eh olohun mo ma je awo na seru na lo ye ki kan yo wa fo kan balele lori njo be ke ma nu ehn fi hasalasil wal aghlal tajma'u fi hasalasil wal aghlal tajma'u ninu ne won ti ko sekese ke be awon ajaga ti won fi di awon omo na ti won tun ni lo bi ke je kan ni sa lo gan o won to wa de won ni sekele sekese ke ehn ma shayatin qasra jama'u qahari àwọn tó wá kún ọ bẹ máa ṣayatin àwọn olórí èṣù tí wọn wọná àwọn gbaramu ní àwọn èṣù lọwọ tó wá lọ kún ọ papọ jẹmú àwọn ọkọ yìí nígbà tí ìyàbá rún yàmọ ní òwò báyìí bẹẹ wọn sì máa rún ọmọ ẹni ló jẹ yí pé nígbà tánàbí ń sọrọ àbú tọlì táwọn èèyàn wá bá nàbí yìí pé ànàbí dẹkùn ẹgbẹ́ bàbá rẹ ti ń jábò tọlì gbogbo wàhálà tó ṣe lórí rẹ tó dúró tí ọ ṣé yóò ṣe láǹfààní ànàbí ni yóò ṣe láǹfààní jọ gbà kíámọ ń bá bẹ lọ wípé kọlọm mọ kó pẹ̀lú àwọn ṣayatin nínú ná àná bí ọ̀sẹ̀ púpọ̀ ní wọná o bákan náà kó sì mọ́ wà pẹ̀lú rú àwọn fíráúnà àti hámánà àwọn ẹ̀rìmọ̀ náà kẹfìrí èèyàn kọ́mú wà ná wọn ṣùgbọ́n wọn kàn ra gbé sínú omi kan tó lọ́wọ́rọ́ tí ò ní ju kókó ẹsẹ̀ lọ tí ọpọlọ rẹ ó sì máa sọ ànábì ní òun wá níyà rẹ ó kéré jù nù ọmọ náà. Yà wá ilà wọn tó rẹ̀ kó ní rọ̀nà ànàbì ni ẹ yàwá ẹlà ọmọ ọmọ ṣe fún ẹwà wẹgbẹ àwọn ọmọ náà ó tó rìn kó nà rọnà àgọ nígbà tí iná bá ń ju egun wọn tí iná ń ju egun wọn ẹhẹn. Ó ní bèlè mọ ò ti ṣá wá tó wọn ntí ọmọ wà lẹ́mí wọn ni pé kíkú ó dé inú ìwáyà mi ọ̀yọ́ pé bèlè mọ ò ti dá wá tó wọn ntí wọn mọ pèpè fún ni pé káwọn òkú ọlọ́run sọ yòó nínú alukurani kẹrin nígbà tí yàbá jọ ọmọ anádìbì kan wọn wà sọ yí pé ọlọ́run ni wọn náà dá òyà máa nìkù inú sọ́ọ̀tù zokurufu kan náà ọlọ́run ni wọn sọ pé àbí sọ́ọ̀tù zuman ọlọ́run ni wọn sọ pé wọn náà dá òyà máa nìkù àwọn ọmọ náà ni ẹ ìwọ malik malikati sọ́nà ni liyakudi alẹ́ iná rọ́bùkà bá ní sọfọ́lọ́ kó wa pọ̀ wá ìyá ètò malika náà wà dá alẹ́ báyìí àwọn ọmọ náà ń pariwo pé ìyá ẹ ti pọ̀ jù sọ fọ́lọ́ ń kọ́ pa wá làbàbí sọ pé bílímọ̀ ò ti ṣá wá tó wọn bílímọ̀ ò ti ṣá wá tó wọn. Ìtí wọn mọ bẹ́lọ̀ náà ni pé àníkáwọn òkú mẹlẹ́kà náà wà dá lé báyìí ẹni tí wọ́n ń bẹ̀ tí wọ́n ń pariwo pé ìyá ẹ ti pọ̀ jù sọ fọ́lọ́ ń pa wá káà tí ẹ kú mẹlẹ́kà náà wà báyìí. Nígbà tí ọba dá wọn lóhùn abúlé ibùnú àbáàsì ní láàrin request wọn àti answer mẹlẹ́kà náà 1000 years ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ara ni àwọn èèyàn wọn wá kí gbàjarì bá yẹn ẹni tí ẹ kí gbàjarì bá ni wọn ń wù wọn báyìí kọ̀dá lóhùn ọ̀sẹ̀ kan ọ̀sẹ̀ méjì ọdún kan 20 years 40 wọn fi wá kó 1000 years nígbà tí ọwọ́ àsọ̀rọ̀ bíi sọ́jà èròjọ ọ̀dà ni kí ló wí. Kọ́lá iná kan máa kí n fún un ọlọ́lá ni sọ fún yín pé bẹ́ẹ̀ lẹ́ẹ̀mọ́ gbé lọ o ọkàn dalẹ̀ òjú bá ń lọ ọlọ́lá ni sọ fún yín pé ibẹ̀ lẹ́ẹ̀mọ́ gbé lọ ọ̀rọ̀ bá ta kọ́lá iná kan máa kí n fún un ọlọ́lá ni sọ fún yín pé ibẹ̀ lẹ́ẹ̀mọ́ gbé lọ ẹjọ́ rẹ̀ ọ̀pọ̀ làbàbí sọ pé bílímọ̀ ò ti ṣá wá tó ṣe dájẹ́ gbọ́jàre pẹ̀lú ìyàtí ẹ ti fi jẹ wọn ikú ni wọn máa ràn kàn ọlọ́run wa ní dọ̀jú wa sọ́rùn
ودجوا وصوا الزمان ليس ينفعهم أفاني وما كي وما قالوا وزمان ليس ينفعهم أسكت موكي أي يودون وفي كي بقبالي وغنو سي ولا أفاني دعاء داعي ولا تسليم مصطبري أفاني دعاء داعي gbogbo adura en tin sadura fun won eh olorun ni me pegu ko loju won loju tani loju keferi wale afa ni ko ni sanfani olorun gan lo so ko ni sanfani olorun ni istaghfir lahum aula tastaghfir lahum enta istaghfir lahum 70 marra olorun ni wanabi o sa ko tora foriji fun won o tora foriji fun ko da bo tora foriji fun nigba 70 emi olorun la ya gifir allah lahum in le foriji an la wa so yi pe adura ataladura nse tawon afa ke gbo yin lasan lori baba to ku si keferi aba to ku si nurse mi to yato sinus na afa wa ni a wadile won bi mari aye njo ke kama olohun ni gbo won ran se ri akaya se kan ya se kini kan ni a won si gbo won gbe omugun afa ni ko le si won lanfani gbogbo suru te yen le ri o ni ko le si lanfani ehn wa kullu yawmin lahu fi tuli muddati olojojumo be se npenu na si to bẹ́ẹ̀ ni àwọn ẹ̀yà ní òun dé àwọn ẹ̀yà tí òun tó jẹrí ẹ̀hán. nàìjíríà ṣẹ̀dẹ̀ lómìnà tààdébì wà sọ́ọ̀rì. àwọn àfọwọ́ gbóná tó mú ni tó le lójoojúmọ́ ojúmọ́ kan ìyá ní òun ni nínú onáfọ́mọ́ náà. Allahumma ajirina minan nar. Allahumma ajirina minan nar. Allahumma ajirina minan nar. Islam ko wa to be toro ko lo ma jo wo na toro ele meta. Olorun wa ni kini o ma bo be lon pe lagbaje ori mi si nbe mi ki ma wo. Olorun ma jo wo nu mi. Olorun wa ni yawma idhi yasdurun nas ashtatan li yarau a'malahum. Ijo gbe ke meta nso yi. Tan yan ba ti wa de tan kaluku didi. Norisirisi nijo le li yoro amala won lati le ba ri se ti an se ise owo kaluku lo fe gba ehn faman ya'mal mithqala dharratin olo ni faman ya'mal mithqala dharratin en to ba si daada bayi to ba mo bi omo na gan khairan yara yo to ba je ore dada lo se awon olodun ti ba fi pamọ a fi ile si waju re yo ri bayi pe eh mo si dada bayi ko da ni bi tolorun ni sabo se yan de nijo gboda le kiyama anabi leni kan wa eni yi yo wa yo ni 99 file sijilat ti o je 99 gbogbo sijilu kankan ma dali ba so ibi te yan ba le duro sinu papa toju re ba le to ibe ni file kankan gun anabi wa ni gbogbo file yen pata sauda ready ni o odudu oko si olore kankan nbe ngbo bo wa dun waju olodun won mu enikan wa anabi nso nti o sele lalike ama fa olodun won mu yen wa won a ko 99 file ile file ko kan si gun de bi ojude gbogbo e wa je ready lo lagbajo mo lagbaja njo ori nkan to fe fe ti wawu jare waju ayo ni ya rob ki mo be so ma hadhi sijillat bela duru gbogbo nto wa nle wa lehun oloro so o wa ri o ni se olori keke olodun ise olori wo lo le pa 95 file ko kan lo ga bayi to to wa gun de bi ojude gbogbo e wa je ready to hun ori se olori keke se so ni kan kan to lo so olodun ti mo pe yalo to sin bayi olodun wa ni inna laka indana hasanatan oni se olori kan lodo wa fa innaka li yawma la tuzlam awe sabo se asini bo si ah oyo ni ya rabbi la tastahzihu bi olodun ma fi mi se yeye ma fi mi pa bo oni se olore kan ni o fi wa pa gbogbo adura ese 99 re olodun o ni oye imeleka e wo koro kere won wa yo koro kere bayi itumo re ni pe o ni gbagbo nu la ilaha illallah ti n pe laye nigba to wa laye la ilaha illallah ko mu orugun kokan mo olodun ko ri dani kankan roju tolodun lo se o gan tin ko mo koro pa ni pe e n gbe fe to e ke gbe fọlọ e n gbe fe da kódà tó fi dórí ẹni tó pèrè lálùsùn náà ẹ ní nífẹ̀ẹ́ yẹn torí tọlọ́n ẹni tẹ́ bá nífẹ̀ẹ́ torí tọlọ́n tó bá ti ń dẹ̀fẹ́ ti kómi tọlọ́n báyìí ẹ kólẹ̀ ẹ ẹ tẹ̀ jara kẹ́kọ̀ọ́ rẹ̀ kó wá ń bì tọlọ́n ń lọ kó bá wọn ṣe oṣéwù yóò ní ọlọ́n wọ́n wà á mú láìláwọ́ wà dàbí id card làwọn àfa aládìsí fi máa ń pè àdìsí ẹni hadith sọ ibèlèbè tọ́kọ̀ wọ́n wà á mú bí tọ́kọ̀ yẹn jáde níbi pàlàkùlù ẹ̀kẹ́rẹ̀ báyìí kútìbà fi há
la ilaha illallah olorun ni ise olori to lodo wa ni o gbogbo ese yi a wo la to kede le ko se bo nbe ogbagbo kelima sugbon orile okan straight ni aburu lo nsi laye yo ni olorun oya e ku gbogbo 99 file e ko sinu lambebe kan oya file la la o sibi kan wa ta shati bihi inna la ilaha illallah anabi ni la ilaha illallah yo wa te gbogbo eri olorun ni ma la aljanna awa fa ni kilo tolorun so ipe faman yamal mithqala dharratin khayran yara embassy dada to mo bi omo na gube olorun ni yori won ni kaliba ma wi pe ma foju kere dada kaka o pe se ti rele ni fi wa aljanna bo se ko fun yan lo nje bo se ko fun yan laso wo bo se ko ran yan lowo ma foju kere dada kaka o dada to ba wa nse so won pali aljanna to olorun fi pama ni wo fe wo iwo na lawon dada kan ti o ni ma so fe da pe wo lo si dada to na ba fe wo o fe wo ore ona tolorun oba aleke ola fi pa matani kan ko le mo bi royin e se ri o kan royin e fu wa ni practical re ona ni kan lo mo awon fa ni te na ba fe wo aljanna iwo na gboro lawon se olore ti regun oni wo to ni mo ka esi ma wo lagbaja mo ma se rai fun o te mo wa foju koda bo se kiyan opade omo iya re pelu ko tujuka mo foju kere re lolorun fi ni bo ba mo bi omo na go bayi e ri فَمَنْ يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ شَرًّا يَرَهُ en bo wa saburu na bo won bi omo na gun awon afani ki to lo fi da ko re ke ma ba ma foju kere aburu pa buruka nbe ke se to lo ba ti wa wallahi se tori abajebu ti o lo tori abajebu ni fi a wona oro ni o le wona tori e o e ma foju kere daada ke le ba won ke ngberu si waju olorun e ma foju kere aburu ke le ba mo igbo le gbe yin wona tolorun so be ngba ta ya wa sokale anabi ba awon sa ba bile re pe a bo wa ni be ta wa ni ati dada wa ati kekere wa abu sa di ba na bile anabi ni be ni o ni ah ki wa la se be anabi ni ah ah ha se bolorun oba aleke ola in ko dada kan le fun yin pelu lara mewa aburu kan te ba se o si n ko le pelu lada kan in to wa n pa opolopo re wa ya fu an kefe anabi wa ni tori kilo fi o fi ri be ni pe eni ka ko le walije na olorun afen to lon ba faanu re gba kun se to wa se ise kankan la yadkhulu ahadun lil jannati bi amalihi illa an yatagammadahu allah bi rahmatihi afi ko lon faanu re gba yan awon sabi wa ni wala anta ya rasul allah iwo na nko anabi se se ri o le gbe wa aljanna anabi ni wala ana emi gan si owo mi o le gbe mi wa aljanna illa an yataghammadani allah au an yataghammadani ya rabbi bi rahmati afi ko lon oba mi o fa nu re gba mi tanabi bo wa so ba ki wa ni se o karamba ni teni a bo pa roro iwaju olorun ati so olorun an yanju e se wo ni o yanju e anabi lo so pe e da ko sani ko wa bo waju ti a ma so pe wallahi ibita asin lo nde iwo wo a ma beni tori e lo fi gboro foju kini ka wa won kan message ki gbera go wa fun o abubakri siddiq nigba aya so kale eruba se ra won eni olorun to je pe ti ma ti pe sa kesi bayi koda won oko ti e jawo na bi akesi te ba pe si tora omo niyan sa gba so ko e bayi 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 na nti mo sa tin se na ni ti mo tin se na rara o wa to ma se check and balance imam ahmadu ati ikanu awon afa iran ti oruko re mo won wa jo nja si mo si ala kan pe ori bayi ki mo wa so pe bo se ri ni afa yen wa ni ko ri be awon o si do gbe nu ilu kan na awon omo ki wa nbi ti e ti do nforo kaluku sa soro ti e imam ahmadu do re stand won afa yen na do re stand ti e imam ahmadu wa dele pada wọn wo pe afayin na pada lu won ni mo de wa ni eyan mo ke wa nbi to ba je yi pe okunrin lo lo correct nko ki mo fe wi waju olorun e je ma tele nto so wallahi ni journal afa na dile ko si phone o ko si kaka afa wa pa mo ke re pe to e pa mo du lo ti correct nko to mo ba le ke lo ba bi ni pe sa mo du o so fun e je ma se ta mo du so yi leyin odun kan la mo ke o meji wa jo pade papo pe a bo ti eni kini ka afa yin ko pe ah nta fa yin mo so nta fa ti na mo so ni mo tele ko do be si ah ni ma ri pe oro mo papo awon ti en pele ni olorun awon ti en pele ni olorun tori pe nti o ba ti si na su direct fun bayi ti o si adisi direct fun to de pe gbe ndura wa ba fi yo
o ni wa mari kaka bayi pe dandan o eh check and balance tori ijo ta nso yi tolorun ba oda na teyan ba so lorun ba dun ogba nko to ba ri ba anabi ibrahim olorun lo pase fun pe ko lo kole olorun ni wa idiba wa na li ibrahim makana al bait awala ju pe aye ni no ya lo ko ibrahim wa ko le tan e da ku so ni di ko tu be lorun mo ntolorun pa lase to si lo se bolorun se o wa ni rabbana taqabbal minna e ko nu awon eyan gbo won gbo kura niye ibrahim wa da so na pe olorun mo ti ko tan o gba lowo mi ni bada se a ko lo ran e dakun to ba lo won ran ko to ba ni ora na mo ran yin tun gba o se wa ladana ta ni obi la yusalu amma yafalu wa hum yusalun eni ko o le bolorun o se se bayi ta ba wa ran ti ileyun a se gido a gbajumo tolorun e je ka se tolorun ka ma ran ti joga ki a ma pe ya o maliki ya mati la malun wala waladun wala abuka wala ummu wala nasabun wala abuka wala ummu wala nasabun in joga ki a ma koni si ya o maliki ya mati la malun wala waladun kosoma kosi baba kosi le kosore kosi nkan kan gbona to le wulo ise olore wa ta ba se ni o wulo in ti sa su ni so fun wa ni o ojo wa riri tolorun o mi gbogbo le ti kaluko wa jewo gbese igba iwe ti o wa tewo gba we se re en ba gba ti e pe lowo osi adawo ni en ba gba ti e pe lowo otun orire ni afa ni tazawwad mina dunya fa innaka la tadri e pe se daada le ni aye yi o tori pe mo idha janna laylun hare ta'ishu ila al-fajr ale to lewa e saada ro la ko se en to mo ehn fa kam me fada yumsi wa yusbihu lahiya mi lo mi lo odo yumsi wa yusbihu lahiya yo mo mo juma yo to ma lele le en tin sere wa qadin sijaje agefano won de ti ba hun aso ku re le ko si mo won ti ba hun aso ku re le ngbati oko loyun to ku lai pe ti an pa baba kan wa bota o wa bota n so pe e ma wo esu o wa bota ni ma so ke n to sele ni pe awon eyan pe n pe ki lo to ko loyun ara awon ologun na lo na o ki lo to ko loyun fi ku ba ti e fi yin ba ma ti ba fi ran o wa ni e gbugbu eyin te n sayeta eyin te n se okigbe se ri o lewo se mo pe yin ni e fi se eyin na bi se fun yin e gboro je yin ti eni ke ma pin je se ri te ba ti mu bon fita e gi wa nbe te ba je saladi te ba je gisa e gi wa nbe oni njo ti kanara ba de tolorun ba fe payan gbogbo osura te yan ba ni yan ni ranti lo ase yin gbogbo kanara e yo lori ibu ase gbogbo kanara e mo pin njo ti kanara ba de awani e ma ti se ogun ayeta e ko gboro je yin mo e ma wo su olori ibu le su atawon ton tele o won se nkan mi fe lomi nu awon ti en pa nlu ta wa e ti en se fe lomi to je pe n ti so mu ni pe ti le ba ti ro kan fe yin ti le alapa to ba ti fe yin ti le alapa bayi o lo nijo ti won o ri en pa won wa le alapa eyan merun le n ko le alapa mo e mo wo lori bu shaitan ile alapa ni wa ka ki ra bara baba yi won be se mu nu won ti eyin ba won ja kini ta weird quarter ni sale ni e ja won won ni shaitan ni nbe ko sa ye ka lokun mo won po be won ja won ja won fo be ja egun ke wo ku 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 ane e ma mu bon vita e yo e ma ti wa fe sa yeta ko ni mu bon vita ma bi ka gbadun aye ma e wi le ni gbadun aye tele ti ba ni e fogun le e so wa tanyin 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 se jole yo ni ku ta lo wa se to wa ju aye se mi na nu ese e to wa paro ba ye n to fa nu e ti kada ro ba se bi kada nla ni e gba fun ti o baba e wa da lamatekun e mo nbo oro amatekun ola ni so amatekun sa ali jajagbara ba ali jajagbara e nba ni amajajagbara n to ke ni oye sugba kilo ta fi wo gi lamatekun afa ni wa kam menu menu odo wa kam min fata okay wa kam min arusin zayyanu ali zawjiha menu menu yawo ti address fun foko re pe on lo le oko re loni o eh arewa laylatul qadr
adle ejo ti won ye ko won atoko rira olodun si gbemi won pe iwo o se yawo ni asumo yawo melo melo ru e to sele melo melo ru e to sele se karara lo deun ehn pa me se gare yoro ta ja to lo amore melo melo odo omo kekere taran kan pe yo dagba wa no se e omo na dagba yin mo ran se ehn wa pa de o de khilati ajzadu zulma tal qabr ngba ti o si fi di role oba den ti en gbegbe iya re oba jere won ni yo jere wa lai ko somo to ku mo yan lowo teyin o jere o jere la like amo yoba logba pe yin o jere o o ku mo ya re loju ko yin se pe ko mo kole fun ni pe yan jere iya to nbe laarin ere atoro omo oro omo ni ko mo kole fun ni kora mo to fun ni ere omo eni omo muslimi to ba ku o kun keke ni o kun lagbalagba ni o muslimi o jere re mo ja fe nu pe ku pe wallahi yin o jere tori pe awon omo were to ba ile ku fun yan awon ni won lo do to ba ile je mu mi ni ba obi won won do waju olodun ko wo olodun obi awon ojo ko foju sukun awon ko gboro wona loni o